kò sẹ́ni tó lo 1,000. Allah. Allahu Akbar. Allahu Akbar. Kò sẹ́ni tó lo 300. Allahu Akbar. Láyé táwa yìí. Allah. Tọ́lọ̀ ti dáyé. Ó ti fa orí èèyàn síbẹ̀. Àmọ́ bí wọ́n ṣe ń lò ó, tí wọ́n ṣe ń tà á nígbà náà làwọn á ní ìlú yẹn. Agége. Gbogbo 950 years, pẹ̀lú 95 years. Gbogbo tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ èyí tẹ̀lé náà ń yí ìjókòó àdìgbò wa ń di ìkíni yìí kí ṣe mo dúró jẹ́jẹ́ fún ìjọ náà ní ọ̀gbọ́n mi. Gbogbo wa tí wọ́n ti mú lókè wọ́n jù lóko tó fi jẹ́ jẹ́ ẹgbẹ̀rún ọdún ó bí àádọ́ta tó fi lé wáyé. Wọ́n ní ẹgbẹ̀rún ọdún ó bí àádọ́ta tó fi lé wáyé. Àdìbẹ̀sẹ̀ àti ilé àti nàá ẹgbẹ̀rún ni àádọ́ta péré ló kù tó fi gbé ẹgbẹ̀rún péré níwájú inú à. Wọ́n ní ẹgbẹ̀rún ọdún ó bí àádọ́ta níwájú inú à. Alámàdì kò mí lórí fún wa títí ọlọ́run fọ̀nà mọ̀mọ́ àbẹ́yìn náà ń láyà lánàá nà. Ìgbà tó lọ wá ní pé mo ò ní gbà mo ti tó. Wọ́n náà ta àdúgbò rẹ̀ náà dáwà ti tó. Lọ́wọ́ di ní bẹ́ẹ̀ rábì. Iná wọn àgbà.